Hi, welcome. This is African Gospel TV channel, where you can find gospel music, drama, concert, poems, and all sorts of kingdom-oriented programs. And also family talks, programs, gospel skits, comedy, and other programs that can help your spiritual life. AFGTV is praises on our lips and the tips of our fingers. Ẹ sọ fẹ́ nìkan tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn ní kí ló yẹ Jésù. Ẹ sọ pé kí ló yẹ Jésù. Sínú sọ pé yẹ Jésù o. Ọpẹ́ yẹ ọ́ o. Bàbá ọpẹ́ yẹ ọ́ o. Ọmọ ọpẹ́ yẹ ọ́ o. Bàbá ọpẹ́ yẹ ọ́ o. Ọmọ Elédùmarè aṣòro kárí ayé ó ṣòro fọ́nba ó tún ṣe ti dòdò lọ́tọ̀ kò má gbàgbé ní ọmọ rẹ rárá ọpẹ́ yẹ ọ́ o. O ṣe ti dòye lọ́tọ̀. Elédùmarè aṣòro kárí ayé ó ṣòro fọ́nba ó tún ṣe ti dòdò lọ́tọ̀ kò má gbàgbé ní ọmọ rẹ rárá ọpẹ́ yẹ ọ́ o bàbá ọpẹ́.
Olorun Olorun be Olorun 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 wa taaye you are mighty. Pari pari ola peregede oko pepele ku to da lenu emi owo kebere bi ja atoba tele Obenu Muja Shola Obenu Adelebo Shogo Olorun mi to na gbonana bi owo aso ake ka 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 Olorun o gbo Olorun ba gbo ki lo fe bi ba mi se Olorun wa gaaye o mighty se beyin le foju orun Olorun se beyin le foju orun Olorun wa gaaye o mighty o. Anu Oluwa yi kan mi o da biri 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 kan mi o eh Anu Oluwa yi kan mi o so ti yi tan o oye biri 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 kan mi o. Hallelujah.
mole. Tole mi o riru Olorun eledun mayo yi o. Ojojumo lo dara siri. E ti yo lore, e ti yo lore, e ba mi ni o lore. Olorun. Hallelujah, ori tan ko Olorun ni. Ta lo mo be. So pe hallelujah tan ke laye na ke lo. Mo ni hallelujah tan ke laye na ke lo. Pe hallelujah tan ke laye na ke lo. Hallelujah, thank you, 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 hallelujah, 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 Papa, come me, come on, hey, now tell you what to do, oh, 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 tete papa mi o baba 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 baba.